ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa gbogbo ọmọ Yorùbá ọdẹ ọdún bí ṣe dáadáa la balẹ̀ ǹjẹ́ ẹ ti gbọ́ mẹ́wàá ń ṣẹlẹ̀ ń júníyàn o bẹ́ẹ̀ ni ẹnìkan ló mọ̀ lọ́wọ́ yìí àṣírí ńlá ló tú yìí o bẹ́ẹ̀ ni àṣírí ńlá ló tú yìí gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ ó ní ọ̀gbẹ́ni tí gbogbo ayé mọ̀ sí Frank Uto ọmọ ìpínlẹ̀ Benue ni wọ́n ní former principal special assistant to former governor wọn Samuel Ortom gbogbo alamọ Samuel Ortom former governor ìpínlẹ̀ Benue òun ni Samuel Ortom so ẹni tó tú àṣírí yìí òun ni Frank Uto former principal special assistant ló jẹ́ sí Samuel Ortom nígbà náà lọ́hùn ó ní ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣàlàyé fún wa ó ṣẹlẹ̀ ní ọdún 2022 ó ní ọdún náà lọ́hùn àwọn agbésùnmọ̀mí wọ́n ya wọ Yelewata gbogbo náà la mọ̀ Yelewata táwọn ọmọ ìpínlẹ̀ Benue tí àwọn Fulani tí wọ́n wọ ìpínlẹ̀ Benue tí wọ́n pa oríṣiríṣi àwọn ọmọ ìpínlẹ̀ Benue tí wọ́n dáná sun wọ́n láìpẹ́ yìí àṣírí tó tú yìí ni ọ̀gbẹ́ni yìí àwòrán ẹ̀ lẹ́ ń rí yìí Frank Uto ni ó ní pé ó ṣẹlẹ̀ ní ọdún 2022 Samuel Ortom òun ni gómìnà nígbà náà lọ́hùn páwọn agbésùnmọ̀mí yìí ó ti pẹ́ tí wọ́n ti ń wọlé tí wọ́n ti ń ṣe oríṣiríṣi in fact nǹkan tó sọ nínú ìròyìn ni wípé àwọn agbésùnmọ̀mí tá à ń sọ̀rọ̀ wọn yìí pé àṣé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ó ti pẹ́ tí wọ́n ti wà nínú sójà tí wọ́n ti darapọ̀ mọ́ sójà tí àwọn èèyàn dẹ̀ mọ̀ àwọn Fúlàní tẹ̀ ń rí tó ń pààyàn kiri ọ̀pọ̀lọpọ̀ wọn wà nínú sójà báwo ló ṣe ṣẹlẹ̀ báwo ló ṣe ṣàlàyé ó yànnà náà ó ní ọdún náà lọ́hùn-ún àwọn agbésùnmọ̀mí wọn ya wọlé àwọn bíi wọ́n pọ̀ gẹ́gẹ́ bó ti ṣe ṣàlàyé ṣùgbọ́n wọ́n pa bíi 13 pa àwọn ọmọ ìlú àti àwọn sójà kankan ní tí wọ́n wá ń ran àwọn ọmọ ìlú Yelewata tí wọ́n wá ràn wọ́n lọ́wọ́ wọ́n láwọn sójà wọlé wọ́n wá ní pé kí àwọn ọ̀dọ́ kí wọ́n darapọ̀ mọ́ wọn àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n jọmọ líle wọ́n darapọ̀ mọ́ àwọn sójà láti bá àwọn agbésùnmọ̀mí jà ó ti yé yín gẹ́gẹ́ bí Patrick Ortom bó ti ṣe ṣàlàyé ó ní lọ́wọ́ náà lọ́hùn àwọn Fúlàní wọ́n ya wọlé bọ́n ṣe máa ń ya wọlé wọ́n ṣàfẹ́ wá pa àwọn èèyàn tó fẹ́ ṣe oríṣiríṣi ṣùgbọ́n ká dúpẹ́ pé àwọn ọ̀dọ́ tó jọmọ líle àwọn ọ̀gbẹ́yìn wọ́n jáde tán pẹ̀lú àwọn sójà tí ìjọba yàn ń gbà náà lọ́hùn lọ́dún náà lọ́hùn láti wá bá wọn ja ìjà yìí gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ ní lẹ́yìn tí àwọn Fúlàní tí wọ́n wọlé àwọn ọmọ ìlú àti àwọn sójà wọ́n make sure pé àwọn bá wọn fà á tó fi jẹ́ wípé wọ́n pa 13 bẹ́ẹ̀ ni wọ́n pa 13 nínú àwọn agbésùnmọ̀mí tí wọ́n wọlé wọ́n pa 13 ibi tí ọ̀rọ̀ náà ti wá ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu ní ohun tó ṣẹlẹ̀ wọ́n ní nínú àwọn 13 tí wọ́n pa yìí tí àwọn ọmọ ìlú pa àti àwọn sójà nínú àwọn 13 tí wọ́n pa lára àwọn agbésùnmọ̀mí tí wọ́n pa yìí nígbà tí wọ́n yẹ gbogbo ara wọn wò wọ́n ṣàmà rí pé wọ́n á rí pé 3 nínú àwọn 13 yìí sójà ni wọ́n ó yà yín lẹ́nu bẹ́ẹ̀ ni ó ní 3 nínú àwọn 13 yìí sójà ni wọ́n tó jẹ́ wípé ID card sójà ó wà lápò wọn láwọn tí wọ́n pera wọn ní agbésùnmọ̀mí eléyìí ṣẹlẹ̀ ní ọdún 2022 ó ní pẹ́rù bà gbogbo àwọn ọmọ ìlú pé àwọn arábí
so gbogbo àwọn Fúlàní tí wọ́n ń pa wá yìí sójà wà nínú wọn. Àṣó ti pẹ́ láti ọdún 2022 nígbà tí Samuel Tom jẹ́ gómìnà. Ọ̀gbẹ́ni yìí ló jáde tó tú àṣírí àbẹ́ẹ̀ rí nǹkan bí bẹ́ẹ̀ ni òun ló jáde tó tú wọn láṣìírí tó ní so àwọn aráabí yìí ó ti pẹ́ tí ẹ ti ń mú wọn wọnú sójà. Lọ́wọ́ yìí wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹni Fúlàní tẹ́ ẹ bá rí nínú ọmọ ẹgbẹ́ sójà ń sìn bókobòko ni wọ́n. Bẹ́ẹ̀ ni bókobòko ni wọ́n. Lọ́wọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde lórí ọ̀rọ̀ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pé ó ti pẹ́ tí a ti finá sórí òrùlé sùn. Ó ní agbára, àfi Ọlọ́run nìkan náà ló máa ṣọ́ wa. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ní pé lọ́wọ́ tá a wà yìí kí ẹnikẹ́ni má sùn nítorí pé àwọn agbésùnmọ̀mí tẹ́ ń rí wọ́n ti wà ní everywhere. Tẹ́ bá gbọ́ pé everywhere ni wọ́n wà, kò ń ṣe tuntun mọ́. Abẹ́ẹ̀ rí nǹkan bí kò ń ṣe tuntun mọ́. Lọ́wọ́ yìí oríṣiríṣi àwọn àtẹ̀jíṣẹ́ ni àwọn èèyàn fi ń ránṣẹ́ tí wọ́n jẹ́ ń pariwo wípé kí ìjọba Bọ́lá Ahmed Tinubu kí wọ́n tètè yára sí ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ti pariwo pé ẹ wo nǹkan tó máa pè gbogbo wa ni wípé ẹ pín orílẹ̀-èdè yìí kólúkálukú máa lọ ń lọ nǹkan tó máa favour gbogbo wa nìyẹn o. Bí bẹ́ẹ̀ kọ́ gbogbo eléyìí tí wọ́n kàn rọra ń sọ díẹ̀díẹ̀ ṣe jẹ́ mọ̀ pé àwọn agbésùnmọ̀mí tẹ̀ ní fídíò kan tí mò ń wò ní àìpẹ́ yìí, àwọn agbésùnmọ̀mí yìí wọ́n ti wá ń ya wọ inú ìlú báyìí. Wọ́n ti wá dúró sínú igbó mọ́. Wọ́n wò pé àsìkò ń lọ pé àwọn gbọ́dọ̀ tètè yanjú àwọn ará bíi àwọn ará abo ló ń sọ Ọlọ́run ò ní fún wọn ṣe. Ìdí rèé tí àwọn ààrẹ orílẹ̀-èdè, àwọn gómìnà, gbogbo ẹ̀yin olóṣèlú tó jẹ́ wípé ẹ ní agbára láti mú àwọn nǹkan báyìí balẹ̀, ẹ tètè jáde tán. Àwa náà ti ń pariwo Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, bí wọ́n fẹ́ o bí wọ́n kọ̀, ṣùgbọ́n lọ́wọ́ yìí o ẹ mọ̀ lù ẹ má sùn. Those were all thieves o. Gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń pariwo síta, ó ní àwọn kan ti ń pariwo pé olè ni wọ́n. Àwọn kan ti ń jáde pé ẹ wo àwọn Fúlàní gan ti ń jáde tí wọ́n ń sọ àwọn nǹkan kan pé ẹ wo ẹ mọ̀ pé láwọn Fúlàní tó yẹ pé tẹ́ bá ti wà ní orí social media báyìí, àwọn náà máa send àwọn àtẹ̀jíṣẹ́ tiwọn tó máa support àwọn èèyàn wọn. Ìkan jáde sí ó ní pé gbogbo àwọn tí wọ́n rí àwọn mẹ́ta tó mú yẹn pé wọ́n ń ṣe Fúlàní. Ṣe ń gbọ́ṣẹ́ pé wọ́n ń ṣe Fúlàní. Àmọ́ wáyé tó yẹ pé àwọn kan ṣáà máa jáde wọ́n sì máa support nǹkan burúkú nítorí pé èèyàn burúkú ni gbogbo wọn. Lọ́wọ́ yìí ká máa jó ká máa yọ̀ wípé Elédùmarè ti bẹ̀rẹ̀ sí ní ṣe ohun ọ̀tun. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ láìpẹ́ láì jìnnà Elédùmarè máa mú wọn mọ́lẹ̀. Àṣírí ńlá òun ni ó tú yìí o tí Patrick Utom tó jẹ́ ọmọ ṣẹlẹ́yìn former governor ìpínlẹ̀ Benue, òun ló jáde tó jẹ́ former principal special assistant to former governor Samuel Ortom. Òun ló jáde tó tú àwọn àṣírí yìí. Àwọn ọmọ ìlú àwọn náà ti mọ̀ àti rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ pé àwọn agbésùnmọ̀mí wọ́n wà lára àwọn sójà iná. Ìdí tí ẹ fi máa rí wípé tẹ́ bá rí ká tó wí ká tó fọ̀ ká tó mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti ń pa àwọn sójà ń pakúpa. Insider ni àwọn alamí wọ́n wà láàrin wọn. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ní orílẹ̀-èdè yìí. Ìdí táwa fi ń pariwo wípé wọ́n gbọ́dọ̀ tètè bá wa pín orílẹ̀-èdè kí àlàáfíà kó lè jọba. Bẹ́ẹ̀ ni o, àníri jù báyìí lọ lórí eléyìí o. Àṣírí wọn kò ní bò. Elédùmarè á túnbọ̀ máa mú wọn balẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àníri jù báyìí lọ yẹn wá lórí eléyìí. A máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámábọ̀ láàní dé bá kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.